ẹ tún kú dédé ìwòye o ẹ̀yin ra wa ńlé àtúntì dé bá a ṣe ń dé. Lutas Film and Record International agbáṣà níyì gbogbo ilẹ̀ Yorùbá káfàtà èyí tá a tún gbédé lọ́tẹ̀ yìí ọdún eégún ti ìlú Ìṣẹ́rí Olófin orírun gbogbo àwọn ọmọ Àwórì pàápàá níbi tí Olófin Ògúnfúnminire tó fìkàlẹ̀ sí igbó ìgbàlẹ̀ la wà yìí o ìyẹn ti ìlú Ìṣẹ́rí Olófin. àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n jẹ́ olóyè ọ̀jẹ̀ obìnrin àwọn ni wọ́n jókòó tí wọ́n ń retí olórí eégún àti gbogbo àwọn eégún tó kù pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ rí wọn bí wọ́n ṣe jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ọdún eégún tìlú Ìṣẹ́rí àádùn gbọ̀ngbọ̀n kan sí olórí eégún là ń retí lọ́wọ́lọ́wọ́ ó ti fẹ́ jáde. olórí eégún lẹ́rí tó jáde yìí Fátólú ará Ọ̀yọ́ màkọ Fátólú aláyà bí àgbà oníṣẹ́rí àkáàká tán abitọ́ yọbọyọbọ lẹ́nu òun lẹ́rí tó jáde yìí pẹ̀lú gbogbo àwọn eégún tó kù látòrí ìrókò arógundádé ọbájọbí akínọlẹ̀ àjàkálù bàbá kékeré bàbá àgbà ògúnṣí fatọ́lá alápàlà gbogbo wọn pátá ni wọ́n máa jáde tí wọ́n máa tẹ̀lé Fátólú ará Ọ̀yọ́ mọ̀kọ olórí eégún tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ọdún eégún yìí máa dùn ó máa lárinrin gbogbo ọmọ ìlú Ìṣẹ́rí Olófin àti gbogbo ọmọ Àwórì pápátá àti gbogbo ọmọ Yorùbá káàfàtà àkú àmójúbà ọdún ti ìlú Ìṣẹ́rí Olófin. ẹ̀rí bí bàtà ṣe ń ró pọnlápọnlá ẹ máa wo àwọn eégún lóníranran níbi ọdún eégún tí à ń wò yìí bá a bá sọ̀rọ̀ nípa ọdún eégún tìlú Ìṣẹ́rí Olófin àwọn alágbádá náà sì wà lẹ́yìn àwọn eégún babalágọ̀ yìí àwọn alágbádá náà ò gbẹ́yìn látòrí Ọ̀yádolú Lébe Ẹ̀yẹ́bà Adáramọ́jó Ayéládé Lábò Agbọmọlà Owólẹwà Àjòfólówó lára àwọn alágbádá nílùú Ìṣẹ́rí Olófin ni bákan náà la rí eégún Jayé Ọba Abọ́badó Ayélabọ́lá àti Ọbádùnsìn rí wọn gbogbo wọn lẹ́ ń wò tí wọ́n ń jáde ní kọ̀ọ̀kan ìjèjì yìí àwọn alágbádá tá a dárúkọ wọn yìí àwọn ni wọ́n ń tò jáde ní kọ̀ọ̀kan ìjèjì tẹ́ ń rí yìí ní ìlú Ìṣẹ́rí Olófin ìṣẹ̀dálẹ̀ ti ìlú Ìṣẹ́rí Olófin bí ọdún eégún bá bẹ̀rẹ̀ lẹ́yìn tágan bá ti bẹ́ tẹ̀rànkó wọlé padà tí Fátólú ará Ọ̀yọ́ mọ̀kọ tó jáde ó láwọn ojúṣe kan tó gbọdọ̀ ṣe ó sì náwọn ibi tó ti gbọdọ̀ lọ kọsẹ̀ tó máa júbà kọ́dá júbà ṣẹ̀dá ìbà bàbá ìbà yèyé ìbò olúwo ìbò ojúbọ̀rọ̀ tí ń kọ́mọ nífà ojú àlá
eégún tẹ́ rí tó ń lọ tó ń bọ̀ yìí òun ni wọ́n ń pè ní alápalà. tí ẹ bá wo apá àlàáfíà eégún tá a pè ní Fátólú yìí ẹ rí olóyè kan tó mú ṣán dání atọ́kùnmokùn ó lè lẹ́rí yẹn. bákan náà ni olóyè ọ̀sìn ìmọ̀ràn ọ̀jẹ̀ ni wọ́n dúró pẹ̀lú Fátólú gbágbágbá àti gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ tó kù. àrẹ̀sà àjèjì ojú ti lalọ̀ bá rí ọlá ẹlẹ́gbàá ọ̀pẹ ọmọ ẹrú pẹ́ kò ní mọdẹ ṣèníṣẹ́pọ̀ ní bìrẹ̀sà nínú wọlé kó o fẹ́ kò ní yámọdẹ lára. àwọn ibi tí Fátólú ti gbọ́dọ̀ lọ kọsẹ̀ àwọn ni ẹ̀rí tí wọ́n ń lọ yìí. kí ikọ̀ ẹ̀dẹ̀ ní sùúrù fún wa. ẹ kó fún ọjọ́. ibi tẹ́ ẹ rí tí Fátólú aláyàbí àgbà tó ti fẹ́ lọ kọsẹ̀ yìí ní ojú Yemọja ìyẹn ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. gbogbo àwọn ibi tí Fátólú bá sì ti lọ láti kọsẹ̀ yìí ó ń láti wúre fọ́ba kó wúre fún jòyè kó wúre fọkùnrin obìnrin ọmọdé àgbà onílé àtàlejò káboyún ilé ó máa bí wẹ́rẹ́ kágàn ìlú ó tọwọ́ àlàbòsùn ẹni tó ti bí kó má yàn kú kí ìlú ó tùbà kó tùṣẹ kí òde ìlú kó tòrò kí gbogbo ìlú kó máa gbèjò owó kó gbèjò ọmọ kó gbèjò àlàáfíà ara. àwọn òwúre tí Fátólú máa ń wúre kó bá ti dé àwọn ojú mọlẹ̀ báyìí níbi tó ti lọ kọsẹ̀. Fátólú aláyàbí àgbà oníṣẹ́rí àkáàkátán àbìtọ́ yọ̀bọ̀yọ̀bọ̀ lẹ́nu. ibi tí Fátólú tún dé yìí ni ìdí àbà ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. ó ti tún kọsẹ̀ ńbẹ̀ ó ti wúre ó ti ṣe àdúrà. àrìnjó bí Fátólú bá rìn díẹ̀ àjò díẹ̀ bẹ́ẹ̀ lóníbàtà náà ń sọ awọ sílù ní gbogbo ẹ̀ ló ń dùn mọ́ra wọn ní gbọ́ngbọ́n kan sí. gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá sílùú Ìṣẹ̀rí Ọlọ́fin lọ́jọ́ tá a bọ odò oko lẹ́yìn tá nǹkan ti bẹ́ tán òun lẹ̀ ń wò.
ààfin kábíyèsí aláyélúwà ọlọ́fin ògúnfúnminíre ibẹ̀ ni a wà báyìí. Fátólú ló ń bọ̀ láti wá kí bàbá wa Ọlọ́fin báyìí. Ó fẹ́ ṣe ẹ̀lẹ́ńbẹ̀rún sí kábíyèsí aláyélúwà ọba Sulaiman Adékúnlé Báńgbádé Ọlọ́fin ti ìlú Ìṣẹ́rí àdìmúlà fún gbogbo ilẹ̀ Àwórì. Kábíyèsí o. Àbá ti bọ́lẹ̀ láti òkè. Kábíyèsí ti súnmọ́ Fátólú báyìí. Fátólú ló ń wúre fún kábíyèsí báyìí. Ó ní bàbá ẹ ti ṣọdún yẹn tún ṣe mí igba ọdún òṣù ló máa jẹ́. Lẹ́yìn tí Fátólú wúre fún kábíyèsí ná owó fún un. Lẹ́yìn èyí ó ti fi ààfin sílẹ̀ báyìí. Ó tún ti wà láàrin ìlú láti lọ kọsẹ̀ lójú gbogbo ibi tó tọ́ àti àwọn ibi tí ó yẹ. Ojú ìjọ àwọn onígẹ̀lẹ̀dẹ̀ ẹgbẹ́ àṣẹ ibẹ̀ ni Fátólú dé báyìí. Lára àwọn ibi tí Fátólú ti gbọ́dọ̀ kọ ẹsẹ̀ ibẹ̀ ló wà báyìí. Ó tún ti ń kọsẹ̀ torí tí eégún yìí bá jáde ó gbọ́dọ̀ dá àwọn ibì kan tó gbọ́dọ̀ ti kọsẹ̀ lójú gbogbo àwọn alálẹ̀ tó wà nílùú Ìṣẹ́rí. Ọlọ́fin pátápátá ló gbọ́dọ̀ ti kọsẹ̀. Bákan náà eégún ìrókò lẹ́rí tóun náà ń kọsẹ̀ lójú alálẹ̀ yìí. Èyí tẹ́ ẹ ṣe ń wò tí Fátólú ń ṣe yìí ó sì ń fi ẹsẹ̀ pa á ni, àmọ́ tó bá dé gbàgede tó bá sọ ijó kalẹ̀ tán ẹ̀yin náà á gbà pé ijó ń bẹ lẹ́sẹ̀ baba, eégún ń bẹ bíi tàtijọ́, òòṣà ó ń bẹ bíi tijọ́ òun ni, àwa ń sin baba bíi tijọ́ òun ni, àwọn ni wọn ò sin baba bíi tàtijọ́ mọ́. Fátólú máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
lára àwọn ibi tó jẹ́ ojúṣe ibi pàtàkì nílùú Ìṣẹ̀rí Olófin tí Fátólú tó ti gbọ́dọ̀ kọsẹ̀ ara bẹ̀lẹ́dẹ́ yìí tí wọ́n ta mí ilẹ̀. Gbogbo ibi tó bá jẹ́ ojúṣe tó jẹ́ ibi tí wọ́n ti gbọ́dọ̀ kọsẹ̀ wọ́n gbọ́dọ̀ bomi ilẹ̀ ńbẹ̀ kí Fátólú ó kó kọsẹ̀. Ìyẹn ni pé ẹ̀rọ àwọn ibi tó tún kàn láti lọ kọsẹ̀ ibẹ̀ ni Fátólú ló tún ń lọ báyìí. ẹ̀rí kí ló orúkọ ẹ Abọ́badé. lára àwọn eégún alágbádá tó jáde lọ́jọ́ ọ̀hún lẹ̀ ń wò yìí o. àti rábọ́badé, àrí ọya ọ̀kàrà, ẹ̀yẹ́bà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. agbọ́mọlà lélẹ́yìí. ọ̀ọ́yá o. ẹ̀yẹ́bà lélẹ́yìí. ọdún eégún dùn ní ìlú Ìṣẹ̀rí. ẹ̀rí Fátólú tún ń ta ẹsẹ̀ ẹjọ́ díẹ̀díẹ̀. àrẹ̀sà ló dárìn yìí.
ká wo orin ká sì wo ijó Fátólú ará Ọ̀yọ́ màkọ. Ibi tí eégún ti ń ṣeré nílùú Ìṣẹ̀rí Ọlọ́fin òun ni a ti dé yìí lórí pápá. Ẹ rí i pé Fátólú jó. Fátólú jó fún gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn àlejò pàápàá tí wọ́n wá ni wọ́n wojú Fátólú. Ẹ rí i bó ṣe máa ń jó lọ́dọọdún rèé. Àjò yíká gbogbo orí pápá yìí. Bẹ́ẹ̀ làwọn eégún babalágọ̀ tó kù àwọn náà máa jó kọ̀ọ̀kan. Ti Fátólú la kọ́kọ́ wò yìí. Ẹ jẹ́ a wò bí jù ẹ ṣe lọ. Ẹ wòjó pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá. Bá a bá wo ijó tí Fátólú ará Ọ̀yọ́ màkọ́ ń jó yìí, a rí pé jó ìṣẹ̀ǹbáyé, ijó ìṣẹ̀ǹdálẹ̀, ijó tí wọ́n ti ń jó látayébáyé wá. Lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa òde òní tí wọn ò mọ̀ òun lè rí i tó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n máa kọrin àbáláyé, orin àjogúnbá tá a gbọ́dọ̀ jẹ́ kó parẹ́ nínú àṣà wa láéláé kó lè máa wúlò fún gbogbo àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ẹ rí i pé gbogbo àwọn olóyè ọkùnrin àti olóyè obìnrin gbogbo wọn wọ́n dúró ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Àyè ìjókòó sí ń rọjọ́ tèní, gbogbo wọn ń kọrin fún Fátólú ará Ọ̀yọ́ màkọ. Fátólú aláyà bí àgbà, oníṣẹ́rẹ́ àkáàkátán, àbìtọ́ yọbọyọbọ lẹ́nu. Lòun náà ló ń jó lọ́tún ló ń jó sósì. Atọ́kùnmokùn ó lé oṣù rìnyàn olóko ń dùn nígbàlẹ̀ ó dúró gbágbáágbá pẹ̀lú Fátólú ará Ọ̀yọ́ màkọ. Bẹ́ẹ̀ ni eégún alápàlà tó jẹ́ olùmọ̀nà fún Fátólú ará Ọ̀yọ́ màkọ, òun gan ò fiwájú Fátólú lẹ̀, òun gan ń jó lọ́tún ó ń jó lósì pẹ̀lú Fátólú ará Ọ̀yọ́ màkọ. Ọdún eléyìí ti yàgò náà. Aṣọdún ọdún yìí á tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Fátólú sì wà lẹ́nu ijó o, ẹ jẹ́ a sì máa wo ijó lọ. Mò ń bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ijó tí Fátólú ń jó yìí ó ti wà láti ayébáyé báwọn baba ńlá wọn ṣe máa ń jó. Ẹ rí i pé òun ni Fátólú ló ń jó yìí. Ní ọjọ́ Ìbọdò Oko ó máa jó yíká, bẹ́ẹ̀ ló máa tún jó oníjọ́ ọ̀ta tí gbogbo wa máa fojú rí. Ẹ ń wo bí ijó náà ṣe ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ohun tí ò jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ fetí gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ orin tí àwọn àgbà ọ̀jẹ̀ ọkùnrin àti obìnrin tí wọ́n ń kọ fún Fátólú. Kẹ́ ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ gidi tí ń bẹ nínú ẹ̀. Ẹ jẹ́ n fún yín ní àyè díẹ̀ kẹ́ fi gbọ́. Mò ń bọ̀ ná.
lẹ́yìn tí Fátólú ti jó tán báyìí iléyá Fátólú lẹ rí tí ó ti jó tó ti lọ yìí ìrókò ló kàn ìrókò olúwéré eégún ilé ààrẹ ọ̀jẹ̀ ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. Bàbá ń sọ̀rọ̀ nípa ọdún eégún nílùú Ìṣẹ̀rí a lè ṣe kábà mẹ́nu bà àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n jólóyè ọkùnrin ń bẹ látòrí àpínì àrípẹ̀kun awo tó jó lórí gbogbo eléégún àgbà oyè lẹ́yọ̀ alàmọ̀ràn níjà lágbà ọlọ́gbọ́n níjà kí ọ̀kọ́ lé èèyàn kọ́ tara ọ̀run pẹ̀lú idà tí ń jẹ̀ fún akọ̀ tí ò gbójú ni dà ń jẹ̀ fún ẹ bẹ́ẹ̀ la rí oníṣìn ìyára ọmọ kẹrùjọ kámọye wọn àfàfà tán lókun ọ̀rọ̀ àbá tó ń sọ àní gbàgbé bàbá wa ọlọ́ta kiri àgbà ọ̀tá gbámú orinṣẹ́ rí ìkòkò ṣoògùn máwẹ̀ òbírí ìjọ kan là ń lówó ojoojúmọ́ lówó ọlọ́ta ó dé ọlọ́ta fòfó èlé ọmọ ẹ̀pàkùn ẹ̀pàkàn tó ta méjì nírẹ̀ lu eégún ìrókò olúwéré ló ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ o eégún ilé ààrẹ ọ̀jẹ̀ tìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. Nínú àwọn olóyè yìí la ti rí òpé làákànlú ọmọ dàbí olúwo àgbà oyè lẹ́yọ̀ ìgbàlẹ̀ òkú mọ́wọ́ ní wọ́n lọ rèé pòpé wá ń lé já ìgbàdé kí já ìgbàdé tó dé igbó ti kún igbó ya ẹ̀rù òpé ń bà mí òpé tó sùn tó fọmọ eégún rọrí bàbá tó ń sọ aláàgbà ńkọ́ bàbá mariwo mi lè bàbá tòṣà ọ̀fọ̀ òní ṣèjímèrè ká fi aláàgbà àkówó bó bá sé lórí ẹlẹ́mọ̀ṣọ́ ó dorí omidan nínú àwọn olóyè ni èèṣọ̀run àyàn òkò ńkọ́ jákọ lẹ́yìn bàtà piyangan létí olómele àjọ òjòkú ọmọ hòó tí ń jégún ewé èèṣọ̀run omi àyàn òkò nínú àwọn àgbà ọ̀jẹ̀ nínú ti ọ̀jẹ̀ ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin ni gbogbo yín mo kí ẹ kú ọdún ẹ kú ìyèdún àṣèyí ṣàmọ́dún ọ̀hún. Àwọn tí a kí yìí ni wọ́n jí àwọn àgbààgbà nílùú Ìṣẹ̀rí Ọlọ́fin nínú àwọn olóyè pọ̀ tá a lè dárúkọ gbogbo wọn tán wọ́n pọ̀ yamùrá àmọ́ gbogbo wọn pátápátá la kí láwọn ọ̀dọ́ ṣé àrẹ̀sà la fẹ́ sọ ni àbírú ààrẹ ọ̀jẹ̀ tó ń jó níwájú ìrókò olúwéré tó ń gbéégún ilé babẹ̀ lárugẹ yìí àbírú ọ̀sìn ìmọ̀ràn ọ̀jẹ̀ àbírú atọ́kùnmokùn ó lé òṣùrìn èèyàn lókun ń dùn nígbàlẹ̀ wọ́n tún pọ̀ bẹ́ẹ̀ àṣọdúnmọ́dún ní ṣàwọ àṣọdúnmọ́dún o. ìrókò olúwéré lẹ ti wojú ẹ̀ òun náà ti jó tán ó ti ń lọlé ijó tó kọ ẹlòmíì o ẹ jẹ́ á lọ wò ó. bá a ṣe rí àwọn olóyè ọkùnrin bẹ́ẹ̀ náà la rí olóyè obìnrin látòrí ìyá àgàn onípo ìyámọ̀dé àti àwọn olóyè bẹ́ẹ̀ lọ. a dẹ̀ lè gbàgbé àwọn kọmitì ọ̀jẹ̀ àwọn tó ṣe ètò yìí tó jẹ́ kó lárinrin báyìí látòrí alága alára ààrẹ ọ̀sìn olóògbín atọ́kùn ọlọ́ta òpè ọlọ́jẹ̀ amúṣàn àwọn tó ṣètò tó dé ó lárinrin nìyẹn. lára àwọn àgbà eégún babalágọ̀ tìlú Ìṣẹ̀rí Ọlọ́fin òun ni eégún tí ẹ ń wò yìí. I think I have got
ìjó lẹ́sẹ̀ àgbà méjì nínú àwọn àgbà eégún babalágọ̀ tìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. ẹ jẹ́ àwo bíjó tiwọn náà ṣe lọ. Ibodo Oko ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin níbi ọdún eégún wọn bó ṣe lọ òun là ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹ máa gbádùn ẹ̀. ẹ̀rí bó ṣe ń lọ a ti sọ fún yín pé ìdálù nìṣèlú eégún ní gbowó òde Òṣogbo èèyàn ló ń gba ti bòmíì bọ́dún eégún ṣe máa ń rí lọ́dọọdún tí wọ́n bá ń ṣọdún eégún nílùú Ìṣẹ̀rí Ọlọ́fin òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ẹ rí i pé ijó ń bẹ lẹ́sẹ̀ bàbá